lórúkọ tó ń jẹ́ Lucas. Ẹ bá mi pè lórúkọ rẹ̀ Lucas. Bóyá ẹ kí gbogbo ọdún. Happy birthday to you. Ọlọ́jọ́ ìbí òní àwa kí ọ. Ọlọ́rẹ̀wájú máa wọlé máa rọra. Ó kú oríire ọjọ́ ìbí tó ní Tèmídayọ̀. Àbátẹ̀wì tó tóní lẹ́tà lẹ́jọ́ ní bómi rẹ̀ ẹ̀dá ayẹ́kẹ̀ yìí bómi lòdì. Ọ̀gbàjà Àkókó làwa ń lọ, mo fẹ́ ká lọ kí arẹwà ọkùnrin ojú àfún mi kèrè mi tán. Bí Bádélé ọlọ́jọ́ ìbí fẹ́rẹ́ ni wọ́n mọ̀ ọ́ bẹ́jú kẹ́ ni wọ́n mọ̀ ọ́ bóyí. Pásọ́pọ̀ ọlọ́jọ́ lọ́jọ́ wọ yàrá ọlọ́jọ́ bí òní lọrin kódà ìyàwó ni wọ́n rìn wọ́n bẹ́ẹ̀. Lucas Tèmídayọ̀ ọmọ Ọlárẹ̀wájú àyànfẹ́ Ọlọ́run ọba. Ọ̀dẹ́kílẹ́kùn àpádàdẹ̀ tẹrutẹru. Oníwọ̀ oníláárí onítẹríba onítẹríba oníláárí. Ẹ má fọmọ wọ́mọ kẹ́ ẹ má bàá lu ti yín ba Lucas níláárí tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀. Tẹ̀rín tó yàyà ló fi ń bá gbogbo ayé ṣe ẹ̀rí owó ní márùn kì í pariwo àfijù ọmọ Olódùmarè. Kí n tó rìn jìnnà rárá jẹ́ ń sáré máa já òsì. Táyé lè méjì rí aláàsọkùn. Ọmọ Akínyẹmí Bùsáyọ̀mí aya rẹ̀ lónìí máa ké tantan lónìí máa kíyọ. Ó ní bá òdélé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀gbàgì Àkókó nílé yín ègbìkùn ládùúgbò yín lọ́gbàgì. Ọmọ sì jẹ ọ̀gànlọ́gọ̀, ọmọ ọ̀gànlọ́gọ̀ sọdún jẹ. Ìgbà sì jẹ róhùn àlejò, àwọn dòdò lé. Ilẹ̀ o, ọmọ Gbádé yẹn ká, ọmọ aládé kọ̀wọ̀ sí, ọmọ aládé ògo, ògo kan ògo kan, tó yẹ gbangba láàrin òkùnkùn, ògo kan ògo kan, tó yẹ tó tàn mọ́lẹ̀ kárí ayé, ògo gbàgbà tí ò ṣe yẹpẹrẹ, ẹ̀yẹ lásán wọn nílé ọlá, ọmọ láti fọlá yan fanda, aṣíwájú ni bàbá yín lógún, akíláyà bí kìnìún, kìnìún wẹ̀rù wọn kì í jẹran kàsì, ilẹ̀ ọmọlẹ́yìn tó àánú ló ń jẹ wọn nílé bàbá tiwọn, ọmọ àjọ ti Jésù má jọ ìbò, bẹ́ẹ̀ bá rí wọn, ẹ kí wọn tẹ̀lítẹ̀yẹ, bẹ́ẹ̀ bá rí wọn, ẹ kí wọn tọ́látọ́lá, ọmọ àdàdàmọ́ tẹ̀pá, ọmọ àdàgbàmọ́ lo gíláàsì, ọmọ àdàgbàmọ́ pààrọ̀ oyè, ọmọ ọba ọ̀run àwọn ọ̀run. Lucas àwa akíọ dáadáa àkàndá Olódùmarè tí ń jáyànfẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ mọ́ já yín sí gbogbo kó wá tí bá ń gbọ́ mi. Bẹ́ẹ̀ bá fẹ́ kú lẹ́kọ̀ọ́rí mi rigidi bí ẹni pé àsọkalẹ̀ látòdì ọ̀run ni. Tèmídayọ̀ Lucas ní ẹ ké sí. Olóye olọ́dọ́ lórí iṣẹ́ náà yé ó kù kékeré. Ọlọ́jọ́ ìbí náà tọ́ mi yéké. Ó ní sọ̀fànù. Ó ní tẹ́jú rẹ̀ mọ́lẹ̀. Ojoojúmọ́ ló máa rí tajẹ́ ṣe. Àwọn tí ń bínú rẹ̀. Àláwọ̀ tí ń bínú rẹ̀ gangan. Àwọn tí ń bínú rẹ̀ gangan. Ikú àṣàbà lórí wọn bá dìyẹ tí ń ṣàbà lórí ẹ̀yìn. Ó níbẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Àìsàn ni ó máa gbowó ọbẹ̀ nílé àwọn ọ̀tá rẹ̀. Àrùn ni ó máa kúnyẹ́ fún wọn jẹ nínú odó. Ó ti sọ pé yìí o, wàá ṣe mí ìsì, o ò ní ṣubú dárẹ́nu, o ò ní ṣàṣetì láyé nù. I wish you long life and prosperity. Àròdúnjọdún àròsúnjọ́sù. Happy birthday to you. Ọlọ́jọ́ ìbí òní àwa kí ọ. Ọlọ́rẹ̀wájú máa wọlé máa rọra. Ó kú oríire ọjọ́ ìbí tó ní Tèmídayọ̀. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.